tọ́ lórí ìkíni ní èdè Yorùbá náà la ṣì wà. Tẹ́ bá gbọ́ abala ètò tí ó kọjá, a sọ̀rọ̀ nípa aago bí wọ́n ṣe máa ń lo aago, yálà aago ẹ̀gbẹ́ ògiri, aago orí tébù tàbí aago ọwọ́. Ṣé mọ̀ pé láyé òde òní aago ti pọ̀, aago orí fóònù wà aago orí fóònù wà, kì í ṣe aago ọwọ́. Àwọn èèyàn gan sábà lo aago ọwọ́, ẹlòmíì gan ò correct, ṣùgbọ́n a ti wo aago lórí fóònù torí pé wọ́n ti kọ̀ǹpútà gbogbo ẹ̀ sórí ẹ̀rọ ayélujára. Ṣé rí nílẹ̀ Yorùbá yìí dédé kí ni kí Yorùbá tó kí ìyàn, wọ́n wo ìgbà, wọ́n wo àsìkò, wọ́n wo ìṣẹ̀lẹ̀ àti agbègbè tàbí àsìkò ni Yorùbá fi máa ń kí ìyàn. Ìyẹn ní ilẹ̀ Yorùbá a ti sọ ti tó bá jẹ́ àárọ̀ àkú òwúrọ̀ o, àkú àjálẹ́ o, ẹ káàsán o, ẹ kú àjìndùndùn o. Tó bá jẹ́ ibi tí wọ́n ti ń ṣe ìsọmọ lórúkọ, táwọn Yorùbá bá débẹ̀, bóyá ibi tí wọ́n ti ṣẹ̀ bí ọmọ ìkókó, wọ́n á ti wò pé ebi o, wọ́n ṣẹ̀ bímọ ni o. Ohun tí àwọn Yorùbá máa ṣe ni pé a kú ọwọ́ lómi o a kú ọwọ́ lómi o. Torí ṣe mọ̀ pé àwọn abiyamọ ọwọ́ wọn máa fọ aṣọ ìgbọ̀nsẹ̀ ọmọ ní gbogbo ìgbà. Ọlọ́run á wò ó, Ọlọ́run á dá sí o, yóò lọ wọrí lẹ́yìn o, ọmọ aláyọ̀ ni ó jẹ́ o, ọmọ alálùbáríkà ni o, torí wọ́n ṣẹ̀ bí ọmọ ń bẹ̀. Tó bá jẹ́ ní ojú ọ̀nà, tẹ́nì ń lọ báyìí, ẹnì ń bọ̀ báyìí, àwọn méjèèjì wá pàdé, a kú ọ̀nà o, wọn à ní sọ pé ẹ kú ilé o ẹnìkan ń lọ látòkò, ẹnìkan ń bọ̀ látòkò, ẹnìkan ń lọ sóko, ẹnìkan ń bọ̀ láti oko, wọ́n wá pàdé. ẹni tó ń lọ sí ilé àtẹni tó ń lọ sóko, kíkí tí wọ́n ò kíra wọn ni ẹ̀rì wá o, ẹ mọ̀ pẹ́ o, ẹ mọ̀ ẹ̀yásẹ̀ o, ẹ mọ̀ yáwọ́ o, ẹ tẹsẹ̀ mọ́rin o bí àwọn Yorùbá ṣe máa ń sọ nù. Ẹ̀rì wá o, wọ́n ní ẹ̀rì wá là ń kérò ọ̀nà, ẹ̀rì wá là ń kérò ọ̀nà. Tó bá dẹ̀ jẹ́ ní ilé ibi tí wọ́n ti ń joyè, oyè amọ́rí o, a kú oríire o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ ní lágbára Ọlọ́run, ọ̀fọ̀ ní ṣe wá o, a sì ní pàdánù o, ilé wa ò ní jóná, mọ́tò wa ò ní jóná o, a ní lásídẹ́ǹtì o, ọmọ wa ò ní kú, aya ò ní kú, ọmọ ò ní kú o, gbogbo aládàgbà tá a dògbò o. Tó bá jẹ́ ní ilé ọlọ́fọ̀, bóyá àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, wọ́n á ní Ọlọ́run ò ní já rírú ẹ̀ mọ́ o, Ọlọ́run á fòfò rẹ̀ mí o, kíní kan bẹ́ẹ̀ ni Yorùbá ṣe máa ń kíra wọn. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá òkú arúgbó ni, tó jẹ́ òkú iyán tàbí òkú ẹ̀bà, bí àwọn Yorùbá yóò ṣe sọ ni wípé àkú àṣẹ̀yìndé o, ẹ̀yìn òkú àdá o, òkú àyà wá wọ ọmọ o, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ. Bí àwọn Yorùbá ó pọ̀, tàwọn ọdẹ ń bẹ́ẹ̀ o, tàwọn àgbẹ̀ ó wà, tàwọn olóòṣà ó wà, bí wọ́n ṣe ń kíra wọn. Ṣé mọ̀, ìkí awo ó yàtọ̀ sí kíkí tọ̀gbẹ̀rì, èdè awo ó yàtọ̀ sí èdè ọ̀gbẹ̀rì. Èdè ọ̀gbẹ̀rì àtàwo àtọ̀gbẹ̀rì ni wọ́n ń ṣe àmúlò rẹ̀, ṣùgbọ́n èdè awo ló yé o. Ẹ mọ̀ gbọ́ ọ̀rọ̀ àwọn Yorùbá kan, wọ́n ní adáṣọ fẹ́ẹ́gún ló mọ tí wọ́n fi pilẹ̀ eégún, adáṣọ fún eégún ló mọ tí wọ́n fi pilẹ̀ eégún, adáṣọ fún òòṣà ló mọ tí wọ́n fi pilẹ̀ òòṣà. Ìdí nìyẹn tí kíkí ti àwọn awo tó fi yàtọ̀ sí ti àwọn ọ̀gbẹ̀rì. Ẹ kú ilé ẹ̀nẹ́lé o, kìnnìkan o, ẹ mọ̀ oríṣiríṣi ni wọ́n máa ń ṣe nílẹ̀ Yorùbá yàtọ̀ sí ti ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣé mọ̀, tó bá jẹ́ ti àwọn Kìrìsìtẹ́nì tó ń bá fẹ́ wọlé onílé, àlàáfíà fún nílé yìí o. Tó bá jẹ́ àwọn Mùsùlùmí, sàlámù lékún o. Ṣùgbọ́n ní èdè Yorùbá tó jẹ́ èdè àjùmọ̀lò,
wọ́n ní ẹ kú ilé là ń kí ara àlé ẹ kú ilé o ẹ káàbọ̀ ẹ lẹ́ ń lé o ara ilé yìí ẹ lẹ́ o sábà yín lé o kìnìkan kìnìkan. Ṣùgbọ́n tó bá jẹ́ èdè awo tí awo kan bá fẹ́ wọ ilé awo wọ́n lè mọ́ sọ̀rọ̀. Àì máa sọ̀rọ̀ nípa sign and symbol, àì máa sọ̀rọ̀ nípa àwọn àrokò, àwọn symbol yìí náà àrokò náà ni wọ́n ń pè é. A máa sọ̀rọ̀ nípa àrokò tó bá yá. Ṣe rí àwọn awo wọn lè mọ́ sọ̀rọ̀ tó bá dé ilé onílé wọn kan kó tó bá jẹ́ pé awo ló wà ńbẹ̀ ó lè dáhùn, á ní àkànwọ̀. Ìyẹn ní ilé tí awo bá wà ní omi ìsọ̀rọ̀ ilé dì o, ọ̀tọ̀ ní kíkí ti lé dì o. Kó yóò kàn lẹ́ẹ̀mẹ́ta, yóò ní àkànwọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ nílé dìyàwó kó wọ́n ní àkànwọ̀. Wọ́n lè kọ́ jù béèrè sí torí kìí ṣe gbogbo èèyàn ló lè wọlé dì ló lè wọ ibi tí àwọn awo bá ti ń ṣe ìpàdé tàbí tí wọ́n ti ń jókòó. Tó bá kàn awo ni ọ́ àbí ọ̀gbẹ̀rì, tó bá jẹ́ awo á ní awo ni o, awo ni ọ́ ò dáa kí ló fi kàn awo yẹn lákọ́ sọ̀rọ̀ òun kágò kó tó wọlé o, kí ló fi kàn. Wọ́n á fẹ́ mọ̀ bóyá awo ni lóòótọ́. Tó bá jẹ́ pé awo tó dájú ni, tó bá ní kí ni tó fi kàn á ní eku méjì olúwéré. Kí ló tún fi kàn ẹja méjì abìwẹ̀ gbàdà. Wọ́n wà ní àkànwọ̀, wọ́n á ní kó wọlé, yóò wá wọlé. Ìgbọ́n tó bá jẹ́ ọ̀gbẹ̀rì ló fẹ́ wọlé awo tó bá ní kí ló fi kàn ó lè lọ́wọ́ lòun fi kàn o, wọn ò ní ṣílẹ̀kùn fún tàbí kí wọ́n sọ lóhùn, wọ́n á mọ̀ pé lè fẹ́ wá dẹ̀já ni. Ṣé rí Yorùbá dùn lédè, Yorùbá sì dùn ní èdè wa dáa, èdè wa sì dùn. Ẹja máa gbé èdè Yorùbá lárugẹ, ẹja máa ṣe àmúlò àṣà àti ìṣe ilẹ̀ wa. Ó dára kéèyàn gbọ́ òyìnbó ó jẹ́ general language ni táwọn kìíní ń pè ní lingua franca, general language. Tá a bá fẹ́ bá Haúsá sọ̀rọ̀, Haúsá ò sì gbọ́ Yorùbá, èdè ìbò là ń lò. Ṣẹ̀tẹ̀ mọ̀ pé àwọn èdè kan wà tí wọ́n tún pè ní pidgin English, broken English. So òun ni àwọn èdè tó jẹ́ àwọn èdè àjùmọ̀lò wa nu wọ́n lè sọ. Tí a bá fẹ́ bá àwọn òyìnbó gangan sọ̀rọ̀, èdè òyìnbó là gbọ́. Ṣùgbọ́n kókó ni pé àwa tá a jọmọ Yorùbá ẹja gbé èdè wa ká gbé àṣà wa lárugẹ. Àṣà wa ò ní bàjẹ́, àṣà wa ò ní wọ̀ọ̀kùn, kò sì ní dìmẹ́rí. A sì ń sọ̀rọ̀ nípa ìkíni. Ṣé rí tá a bá ń sọ mi ò fẹ́ jẹ́ kí kíní yìí ó mọ ọ̀pọ̀ ká máa ṣe ìmọ̀ràn pépèpé torí iṣẹ́ mọ̀ àti upload sórí afẹ́fẹ́. Ẹ̀yin náà tẹ́ sí ń wò kó mọ̀ bá dàbẹ́ ni pé ó sú yín. A tún máa fi ìpàdé sí ọjọ́ mìíràn lórí ètò Ọmọ Yorùbá Àtàtà nìkan ni Àwa Akọni rédíò TV. Ìdòwú Jẹ́gẹ́dẹ́ Òtúnpòrò bàbá wèlé sàtúpá ilẹ̀ Yorùbá. Bá a pè tàn ní gbogbo lẹ̀kílẹ̀, olórí òní kó èrè iṣẹ́ tí gbogbo wa ṣe o.